Oh,
Ibi tí wọ́n ti ń gbà yìí, wọ́n tún fẹ́ kí ẹlòmíì náà tún
ayimbe to da lu ma yan loju o ma ru fe ti se o da soro ni si baba ya mo se ha o ba ni nu olu ni no do do mo to wa ni fa ye kini ta ba ti ni won ni lori ati ma pe ko lu ti se ya mo se ha ti wa lo le de lo ni ta la se ta so mu ku ti ta so mu yan la pa ra ma ke Allah.
ade aye ade so ba le se FC lewa albarka salati ni albarka salati ni fa albarka se salati Allah Ore ti wa nbe ko di ni 6 to ti bi Olorun
olóòwò ají ní àárọ nítàjí ó kí àsùmọtò ó máa gbàlógún ló mú búdàrí ó wá ta òkú yẹn ó gbé nǹkan tó máa fi ti ẹsẹ ó gbé síbẹ̀ ìpín kó ń bu òkun sọ èyí tó fi ń bẹ ọlọ́run ó kéré wò fẹ́ ọmọ mọ́ báwo lòun ṣe máa rí aṣọ wọ̀ láti lè fi padà sí inú ìgboro ó wá rí olówó yẹn tó fẹ́ gbogbo so tó bá ti fẹ́ gbogbo so inú ẹ̀ máa máa dùn máa máa fò sókè olówó yẹn bá tún ti yan òkú kó lọ́rọ́ ẹ̀ ó máa pa ojú ojú ẹ̀ máa le olówó yẹn ṣe bí ẹ̀fẹ̀ bá wà wí pé ẹja wò nílé tó ò fẹ́ fò òkú so tó ò tiẹ̀ ní wàá bá òun wí pé kí ló dé tí wọ́n fi dẹ́ fún òkú so olówó yẹn wà lọ́ba yìí pé ìka ẹni omi ẹ̀ ni wọ́n bèrè yìí òun fẹ́ fò òkú so olè ní wàá bá òun wí pé kí ló dé tí òun fẹ́ fi fò òkú so wọ́n máa ń lọ́wọ́ sọ wí pé òrí pẹ́lẹ́ rí burúkú ní wọ́n lọ. èmi wà nù pòyì o ti ń di ọlọ́run ọba láti bí 6 months pé kí n rí aṣọ wọ̀ o ṣẹ̀ṣẹ̀ wá rí èèyàn tó fẹ́ bu òkúso tó wọṣọ kí wọ́n kú kéèmí bọ̀ tó ṣọrọ ẹ èyí wọ́n lọ sínú gbòòrò olórí ọwọ́ jókòó yìí pé ìyẹn pé tí nǹkan bá ń ṣẹlòmíì nǹkan tó tún ṣẹlòmíì ju eléyìí lọ ó bá lọ sílé ó lọ kaṣọ wá fúnbìnrin yẹn ó mú lọ sí ilé obìnrin yẹn ló padà bímọ fún un lọ́kàlà lọ́jọ́ tí o kò gbogbo ìrọ́tọ́ ẹni tó bá ní òní lẹ́yìn òní jíìrì ọmọ òní ni òní jíìrì ọmọ lọ́kọ̀ọ́ ẹni tó bá ní òkúni tí ọmọ máa gbé pa tó ṣe làálàá lóòlò lórí ọmọ tó bá ní ogún díẹ̀ kiri ọmọ dé òun ló ń wá fẹ́ pa ògùn ọmọ ẹ ọlọ́run ọdún ló dùn máa bá wa pa ògùn ẹ gbogbo ẹ̀yìn abiyamọ yóò dùkọsẹ̀ yóò dùn ẹ try mo fi wo ti màmá mi because abẹ́òkúta yìí ni mo ti ka primary school òkè ọ̀pọ̀ primary school ilé fún ni bàbá tó bí mi lọ́mọ ọmọ abẹ́òkúta ni bàbá màmá mi. Màmá mi máa bí ọmọ lábẹ́òkúta ọmọ máa ń kú ni màá mi gba ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ lọ ní Èkó ibi tí màá mi ti ń kiri àmàlà ló ti fẹ́ bàbá mi ó dẹ̀ fẹ́ bàbá mi ó bí gbogbo ọmọ síbi ọmọ Èkó òun lòun ni màmá mi fi pòdúsì èmi náà jáde màmá mi lọ padà jèrè mi kó tó kú nígbà tí màmá mi kú ó kúnú ọ̀wẹ̀ àwọn ẹgbẹ́ sẹ́gun ni màmá mi kú màmá mi gbàṣẹ ìdúrà tó ní màmá mi jẹ sàárì tán ó tún dá irun ẹ ó dẹ̀ sùn ó daṣọ ìdúrà ló fi kú ìpàdé mi náà fẹ́ ṣòkun màmá mi mo yà kọ́sẹ́ tramọ̀sì fún wọn fi ṣòkun wọn bìkọ́sẹ̀ mi ò ń ṣòkun gbogbo ẹni tó bá ní ẹ ní jèrè ọmọ yìí òun ni òní jèrè ọmọ yìí bàbá wọn náà kó ọlọ́run ọdún lẹ́dùnmarè agbáni fún nílẹ̀ mi nínú àgbàlá sí ara bẹ bá ṣe ń ṣe á máa ṣe bẹ bá ṣe ń tú á máa tú àdúrà tẹ máa ṣe tó máa gbà lọ́wọ́ máa fi sí nílẹ̀ mi ọlọ́run ọdún lẹ́dùnmarè gbogbo àwọn ọmọ yìí ọ̀ọ́nì yáyà fún yàrá tẹ́lẹ̀ náà ẹ̀sìn tẹ́yìn tọ̀ làwọn ọmọ yìí máa tọ̀ látọ̀rọ̀ náà ẹ jọ ẹ má bínú a máa nì dé àfa mi má bínú sa a máa nì dé ẹ máa wò kè ẹ máa ká náà ti ná ẹ máa wò sàlẹ̀ ẹ máa ká náà ti ná ẹ kọ́ ẹ yọ ọkọ tó kù ẹ máa rẹ́rìn ti kà á ni ẹ máa bí omi ṣe ìlú ọkùnrin ní kò ṣe ìkí àárẹ̀ ló ṣe sọ lónìí ọlọ́run á fàṣẹ sí i lábẹ́ ọ̀rọ̀. Yeah.
100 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